JINULLAHI mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Ẹ̀yin náà ni mo mọ̀ bá yín dúpẹ́ o. Alhamdulillah. Ó kọ yín ti ríǹgì jù báyẹn lọ. Ó ríǹgì dọ́dọ̀ bàbá wa ìmáàmù. Allahu hayatal imam wa hafizahu wa ra'ah. Ìlọrin ẹ̀ mọ èèyàn. Àwọn àdálẹ̀ ni wọ́n mọ yìí wa. Ẹbí jínú. Èèyàn mélòó ni Ìlọrin tí wọ́n ṣe jálàbí lọ́dọ̀ yín? Ìdálẹ̀ ni wọ́n ti rù wá. Ìlọrin ó tún ṣàdúrà fún ọ yóò gbowó lọ ni. Aníwà láàgùn ní burú fún àfáà. Ọwọ́ àgbàdúrà lọ́dọ̀ mi ni àbọ̀ ọwọ́ àṣàdúrà fún. Àwọn àdúrà tí yóò sí nílé mọ́ kọ́nà àwọn ò ní jí yín gbé ẹ̀ ní sàgbákò. Bàbá wa jínú abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Wáàsí òní pọ̀ oníwàásí lẹ́yìn náà. Allah. Wáàsí lẹ́sẹ̀ títí tí bàbá ìmáàmù fi tẹ̀lé yín débí. Allah. Kìí sowó ẹlòmíì ó lè náwó fún yàn èèyàn tẹ̀lé èèyàn tẹ̀lé yàn nítorí nínú èyí tó wá ga jù tó ju owó lọ ní tọ́lọ̀ ń ṣe fún yín. Kìí sowó lásán àfáà tún ní yín. Alhamdulillah. Kìí sàfáà lásán àfáà tí ó tún sọ̀rọ̀ Ọlọ́run ó ju àfáà lásán lọ. Allah. Anabiku bàbá wa jínú abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillahi rabbil alamin. Bọ́lọ̀wọ̀ bá fún yá àrísì kíkún bẹ́ẹ̀ tí yá yìí ọ̀fẹ́ yíwọ́. Èmi àti gbẹ̀dẹ́dùn a lè má para lọ́dún kan ò lè mọ̀. Ẹ̀pá wa pupa ti wá sínú ni. Wallahi àgbé dúdú jáde. Àmọ́ táwọn jínú ọ̀bá rí kíní tó dáa lò ẹwà wọn ò ní jáde. Wallahi. Ní sáà ń retí last born yín kan bẹ́ẹ̀ tí rí yìí kẹ́ fún mi kí n fi ṣìyàwó ẹlẹ́ẹ̀kẹta. Ẹ fẹ́. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yà jínú tí bàbá jọ bí yín abayín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. Ẹ má máa rò ó pé jínú ni wọ́n ń dákọ̀. Al-Qur'ani ní ba'da a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitanir rajim wa la tatamannaw ما فضل الله به بعضكم على بعض للرجال نصيب مما اكتسبوا وللنساء نصيب مما اكتسبنا مما اكتسبنا واسألوا الله من فضله إن الله كان بكل شيء عليما. Ẹ̀yin ọmọ ìyá JINULLAHI hayakumullah. Òun ni mo fẹ́ fáyà ní bá sọ̀rọ̀. Bọ́lá ń bá yọ ẹnìkan nínú yín má wò. ولا تتمنوا ما فضل الله به بعضكم على بعض.